A'udzu billahi wa bismillah afiwanuti afgani hayakum Allah. Qad aflaha. Na bi abawa orang ufiyaluju. Qad aflaha man zakkaha. Eni oba fo emire ma ori emire fo ma ojere oro yen fuye ni gbigbo leti sugbon baba joko a ri pe awon ti won sorire nijo ti erire ti bere le ri pe won ri emi won fo mo ni Allahu akbar. Awon ti won jiya laye ti ya le kiyama to to si won tori orisi meji ni ya iyaye opolopo eyan ni o je sumo yato to tori pe nti awe ede eniyan n pe ni ya oni gbogbo nti o baba wa lara mu are ninu yaye ni Allah ebi ninu yaye ni ki wo ji nkan eyan inu yaye ni ki na ojo nkan eyan inu yaye ni ki wo puro mo ni ko se ma si eni ti o gba ni ile leri e ki eni o tori iro yen we won inu yaye ni sugbon inna adhab ad-dunya yazulu wa yanqati'u wa adhab al-akhirah la yazulu wa la yanqati'u gbogbo yaye to ba je pe taye ni aida koko lodo eni abi kan yin o ku seri e iya je yan laye koni ko je oluya lale kiyama meji ni ya sugbe baba wa wu aye ni je ti aye tin je aye awon to lo nke laye to ke won lorun won ri emi won fo mo ni beyin o ba fo emi e mo koni ka yere o ma da sugbon orun re o le da oni olorun fi lo kodi daju daju ere to ba ri emi re fo mo o jere bo le se wa fo emida tori eni ti o ba moyan i se se ko mo mo bi ta wa lati se daada fun emi yi وقال النبي صلى الله عليه وسلم رجعنا من جهاد جهاد السجراء وأمامنا جهاد الأكبر إبن قاري بوبوغون Tabuk ini, Andak ini, Badar ini, Uhud ini, gogbo e. Anabe wa joko ko gogbo awon eyan be se joko yi. Won wa anabe wa ni to, adupe Olorun pe apari ogun kekere.
wa kugun lan wajuwa kugwa wa sabe wa ngura luju pe baba ima tode o pelu gugu ye mi to kuni udu to kun badari to kuni tabuki to kuni andaki kekere ni yun ya rasulullah ogun woloko ta tun fe ja anabi ni ogun to ku nisin oni ogun jija emi eni logun emi lagbara de bi pe lo ni wahade ne una jideni inu surata kete ka to bo olo ni oju ana meji tin be meji na me mayin eyi ti eni o ba kere ti emi re ba ri faku lotun losi koni bu eni kan re ni obu wahade na kun na jideni ogun emi te ba de ti ba npa yan emi re lo nse ise ni ni daada loju e gbogbo aburu ti ma wa be laye ti omo niyan ma se emi ni o ma pase sise emi yi ke wa se itele fowo mu ku mbi o wa qala nabiy sallallahu alaihi wasallam inna fil jasadi la mudga idha salahati salahati al ajsadu كلها واذا فسد فسدت الاجساد كلها الا وهي النفس الله النبي ني باسيرا كان بنينو بوغوارا كو تو باسيتا كو جورورو لو او تي ما تو بي ايباكوي انيتي emi ti e ba to baun ese re po nipa pe olorun ni kala balirana ala kulubihi ma kanu yaksibun olorun ni ma kanu yaksibun isati omo niyan se rana ala kulubihi reinu ti yomani ya ba se emi wa gege bi aso funfun ti yomani ya ba se nti o da aida yan yo kan si ri emi un kikini gege bi tada dudu to ba tete fo o le mo sugbon be ba wo dada or bu bayan kaka kasi bi dala dala wafo ni ti yo mi ba to kasi ta ba fo be ni o mo ri tori oju kan ni o mo kasi oni olorun so pe ise buruku ti won nse olodi won lokan ọmọ nìyẹn bá ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ẹsẹ̀ yóò sunkún tó bá délé ibo bá tó wá súnmọ́ àwọn tí wọ́n pàfẹ́tì jù lọ yóò máa wò pé kí lèmi ṣe tí ń banú jẹ́ bẹ́ẹ̀ni fi mọ́ wa lọ fi mọ́ wa lọ fi mọ́ wa lọ tó fi wá di pé funfun dúdú wà bò pátá
la fi so fun pe ti en ka ba ni ogun o ti o ba ni nkan ti nkan e fi wo lere ni ma ni o to be tori dudu ti bo fufun no ke iwa ma ro bi wa se wa ni pe insire ya wa lo ogun mi gba ti o sire insire o tori pe dudu ti bo fufun mele afi to ba ni nkan lowo ti je ko ju alagidi o da wai pe to ba lo je were o mo pa se won be nle sugbon bi o ba si yun to ba ni ogun e so pe ah yun bo se re ni nti ko winu ko firaye lo tori pe eri bu ti le ri re lo lare ajo emi yi o ni gbogbo awon eye wa se latoju aye anabi ti won fi mama ni awon se ti won dayo ti won dayan joko ti lodo olohun ninu daruko re asalatu annabi isesi gifaru ke te pe ko kaso ba tan ko tun da ila o ne kene ka to se to ba de kaso ba tan en kan kan o da wo pelu olohun ba po o ka ila na tan se be o ka se tan se be ti o ba ti e wa se yin to ba di magari o ye ko tun ni to se oni pe adari nibi ogun kekeke oku ogun la ogun wo logun la ogun emi nipa pe gbogbo rere ti omo niyan ba se emi leyan fi baje kode khaba man da saha ene batile fi doti yi emi yan gbogbo to se o ti pofo e tori e lo fi je pe eni re le yen gbiyanju ka sumo eri ti ba sumo eni re bi aburu owo re o ba ti e ku patapata ko ni mo le si yan ba yeyan buruku to ba le wa laarin awon yen buruku won ma fi aburu jagbani ti gbogbo won fi ko sinu pare ko da sin to soro fa to emi afi pelu ori pipe tori e ni Olorun fi so fun annabi Muhammad ọ̀rọ̀ náà ń bẹ nínú méjèèmú láéláé inú àtẹ́wọ́rá ìsì ń bẹ nínú injil ń bẹ nínú alukur'ani tí ọlọ́run sọ kalẹ̀ fún anabi hama ọlọ́ni ìdíò ilá sẹ̀bílì rọ́bìkà bìlì hikimati wálì mọ̀ ìsọ̀tì al-hasana máa ṣe wá sí máa pe àwọn èèyàn lọ síbi ẹ̀sìn ọlọ́run ṣùgbọ́n pẹ̀lú orí pípé ni asiwaju to ba le bi ko ni leyan leyin asiwaju to ba je le pe ko ni leyan leyin ito fe gbe lowo awon eyan o ti won la won si ro pa nfani nbe nbe afi ko n to daju ti nbe lowo won han won ki won to le ju to won le idio pepe ila sabi rabbika si oju oro olorun ba re bele hikima pelu ori pipe wa si ta le se fu awon ti won je musulumi
ti won senti oda o ko la lese nigba ti won ba gbe pe ka wa se laarin awon wo awon eni ti biun wa se ti pe njo da ki gbogbo wahala yin ta se yi ko gbe ta won ti won sin lo won se ti o da lu wa si bebe sugbon won ni ko wa lo se wa si lodo awon elegun awon enigunru to je pe tu la se nbe nbe wa si ori pipe lo se be be ti se ye o bi won ti se njo na ko lo to fa na ma awon eyan afirigin olohun si poju ibinu e lo o ma se die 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 yo fi behita asa ile ni pe idio ila sabili rabbika bil hikmati wal mau'izati al enye ma si o da ka ma bu ti wa la da ba po eti so fun ni pe to ba la le janna ma mu mi awon ti won wa mara nabi igbo won wa tu yadu nafsi anabi ni ati pari won wahala okun ogun ori pipe okun ori pipe tori pe bi o ba je emi re logun eni ti o ba ri emi re je logun ori re o le pe ko ni ri oro ti o mo gbon wa so wa re ise gije re yo pada wa pada lo se bi ti won ti besin ti fi nje si oro ofa aro iban anabi dani yin ti koja o to ku ni sin ni pe ori pipe loku ti ya ba wa pin yun a wa pin ni si ti olohun to je ti awon sufi a wa pin emi kan si emi taye a fi ri awon eyan fa lo si bi tolohun iti mo nwa se ni pe wa se npa laye aburu npo si o ye ka mo pe a ti get it tin sele a ti get it tin sele awon ede kan to sele laye pe yi nile Hausa nipa pe a mo to fa o ita gbo la nso pe awon ijo kan ni ki en to ba kawe pe iwe kika pe haram ni o le jebe o le ma jebe ya mo tori oro lu yi ti dikeyin o careful gan ke se pe gbogbo oro to yan ba gbo na le yo sugbon to ba je pe nitori yi ni awo oro pe tori yi ni tori afa ti won lo lead won won lo ni moto on ti a fi gba niyan ni gbogbo ru moto ti won lo lasiko sin won si ni awon computer ti won lo to ba wa je yi ni e gbogbo afa lemekun tako pe ron ni lo pa sugbon bi e ba se be o ku se odo kan ku pelu olohun e to ba je pe le ri pe ki won kawe haramu ni
mi ro pe e de olohun oba kan le so to jafa to mo kewu ti won de ni afa e na lo sile larubawa gbogbo awa da n gise olohun agbodo duro leri ododo kaluku o si rin mo bi to ba ye mo ah man don zele awon government pelu ara won na jo mo don zele sugbon to ba pe ni pa ti we annabi muhammad sallallahu alaihi wasallam ni egberun odun o le bi iye ogorun to le annabi ti so pe ka wa mimo oni itlibul ilma walau bisin e wa imo ke ba je pe eride saina le ti ri hadith annabi yan o ti proof ti pe agbodo kayede mi ipa pe annabi laruba wa ni saina si ni ke sarabu Allahu akbar awon qualities kan be ninu awon oro yan to jade lati ara annabi muhammad ere yin aje ke mo pe annabi ari wa rayin ni wo wa bi lere pe ibi to ni ka wa mo lo yi o jina to bo annabi ni be yan ba wo batarin tin ba fese rin lo be batana ogbo ke yo to de be e wo pelu eyan e te de jerisowo te won balu lo se mo yi yawa se lo kan to de be funi jo meji pelu plane to ba de ti le ni pe balu ofo fun didi bi wakati mewa ti o ni duro nle ere ti o mo sa lai 900 miles abi 1000 o di pele leri boju ibi ti won ba de ba se ri ke yo wa saru yi hun fun didi jo meji ato sa to ru e ke ni ko wa wo batarin ko lo rin lo be sallallahu alaihi wasallam ito yi awon eni olohun si nbe ni pe annabi mo pe ilu kan won ma ni ogbon ori ti won ma se nkan nigbe yen aye ta won eyin o ma le ra nkan nbe tori e wa imo lo koda bo se lu saina ke ko te pe kurani so kala saina ta pe kurani won ka lo ke nbe quality annabi wa ni nijo kan annabi muhammad joko sallallahu alaihi wasallam o wa nba won eyan soro o wa powe o wa ni manfa iman lokata kaumin amina min makrihi o ni eni to ba ti le gbo ede awon ijo kan o de ni faya bale nipa gbogbo ite buruku ti won ba pa leri e ni pe annabi ni ka ma duro leri ede abinibi wa nikan niyan infile isa ala yoro fun yin pe afa yan o lo le larubawa o ni mato o ni le o ni computer ko je ki awo gba pe boya emi wa ni boya kankan be nbe sugbon gbo wa na n jise ka careful dada a n jise fun awon ta ro pe won o mo to wa to je pe ti a ba gbo lodo wa oni won o mo lo
gbogbo ẹni tó bá kọ àwọn ẹ̀dẹ́ nìyẹn ni tí ẹ ṣe bẹ́ẹ̀ yóò du oru jọ wọ́jú ọlọ́run. That is why tó fi jẹ́ pé èmi náà fẹ́ ṣe wá sí, èmi náà fẹ́ níjọ, èmi náà fẹ́ mọ̀kàn wá, ó gbọ́dọ̀ jẹ́ pé n ti ń bẹ́ bí alukurani ṣe sọ̀rọ̀ tú bẹ́ẹ̀ náà ni àdísì anabi muhammad sọ̀rọ̀ tú. Kí àwọn ẹ̀kọ́ gbogbo àdísì tí ò yé wọn kí wọ́n máa kó àwọn èèyàn jọ kí wọ́n máa tú fún wọn. Àwa tá à ń ṣe wá àṣẹ fún yín yìí àfàyélẹ̀ ọlọ́run ló mọ̀ tán níwọ̀n bá ti àmọ̀ yìí àní kọjá yé wa ṣùgbọ́n ká wá tu kọ ní báńkọ́ bóyá tọ̀dọ̀ rẹ náà máa jẹ́ bẹ́ẹ̀ bóyá tèmi náà máa jẹ́ bẹ́ẹ̀. Ọlọ́run ló mọ̀ ṣùgbọ́n ẹni tí à ń fi èésí pé ń ṣẹlẹ̀ lóde òní ò ní pé èmi náà fẹ́ níjọ, èmi náà fẹ́ líìdì àwọn èèyàn. Tó bá tiẹ̀ wá jẹ́ pé àwọn ẹnìkan fẹ́ líìdì àwọn èèyàn lọ sí ọ̀dọ̀ ọlọ́run pẹ̀lú mà pẹ̀lú òdodo ó sì dáa. N ò ní lọ síwájú jù bẹ́ẹ̀ lọ kó má jà má bomi. Ìdí ìṣẹ̀lẹ̀ yìí àìrí àyà yìí mú lónìí kọ́díyà fúláhà mọ̀nsáká ẹni bá fọ ẹ̀mí rẹ̀ mọ́ yóò gbádùn. Òun fúnra ara rẹ̀ yóò gbádùn. Ìyàwó àtọmọ ó gbádùn ẹ̀ yóò gbádùn jàmọ́ jàmọ́ ó gbádùn òun náà. Ìgbádùn ayé ò jẹ tiẹ̀ tí ò jẹ́ kékeré nù gbádùn ti àlìkíámà man dasaha ẹni bá wá fi ìdọ̀tí yí ẹ̀mí ti ẹ̀kọ́ de haba gbogbo tó ṣe bàjẹ́. Eléyìí mi sọ fún wa pé a gbọ́dọ̀ gbìyànjú ká ní mọ̀ jinlẹ̀ alukurani kò wá fún akimi sọláta wàtú sakata nìkan gbogbo tẹkinọlọ́jì ti ń bẹ láyé lọ́wọ́ alukurani. Ẹ rí pé nílé kíkú tá à ń bá ń kọ́ àwọn ọmọ tá a bá já sírò àwọn àyà tó sọ bẹ́ẹ̀ ẹ máa wo oru iye àsìkò tí gbà wá fàlàyé ṣùgbọ́n ṣe pẹ́lú ìmọ̀ṣẹ́ṣe wá sí. Kò sí kinní kan tí ń ṣẹlẹ̀ nílé ayé lónìí tí ò sínú Quran máa fara tí náà fi kìtà rẹ̀ níṣẹ́ yìí ọlọ́run ló sọ bẹ́ẹ̀ ọlọ́run kò kú kinní kan bọ́ọ̀bá ni ò sí bẹ́ẹ̀ bọ́ọ̀bá rẹ̀ ti mẹ́bẹ̀ yóò fi hàn ọ́ ẹ̀rù ó sì bà ọ́. Ṣẹ́bí gẹ́tí ọlọ́run ti sọ pé ìfi yẹ tàlákà lẹ́mú tàlákà yá ni ani yẹmí ni wàá ní sinmi ẹni kàyé dù wáyà lẹ́mí sọ̀mí ń káwé lé ilé aláàdé rà kébí ni àti dù ẹ̀ngbà tí àwọn olùgbọ̀rọ̀ méje bá jòkó lẹ́gbẹ̀ẹ́ ọ̀tún jòkó lẹ́gbẹ̀ẹ́ yìí tí wọ́n ń gba ọ̀rọ̀ tó ń sọ ọ́ láì tí wọ́n kọ́ ọmọ tẹ́ jòkó tiọ́ ọ̀ọ́ni kọ́ kínníkẹ́ kí ọlọ́run tó mú ọ̀rọ̀ àwọn jọ́nálísì jáde ṣé bí àti ń kẹ́tì pé tọ́lọ́run ti sọ wípé gbogbo ẹnì kọ̀ọ̀kan wa íńtánẹ̀tì wọn ń ka pẹ̀lú àwòrán wa wọ́n náà lékún làhàfíṣẹ́ kìrámà kàtìbí ẹ wò yẹ ọdún tí yìí ti bẹnu kùránì kí àwọn èbó kí wọ́n tó wá dìtẹ́tì kámẹ́rà eléyìí á jẹ́ kí ẹ mọ kwaliti alukur'an.
إن عليكم لحافظين كراما كاتبين. أو يريد ما تنكي بابا وان سوبر ماركت نسي أبا وان لسا جبان لالا أبا وان بانكي لالا أني وان كاميرا أنت ولتين لارا أما تنو وان سيلو yode mu to fe mu biti mu na ni o ma ya obade mu to ni bi to fe ma lo ala mo de down o de se yan be ise to we yan nu to lohun ko Allah en fi eleyi yi da ene ko kan yi pada si o kan ara yin e won te se ke e ma mo pe be ba nse nkan ko ye mi o si nbe afi e ri to ba fe se se pe ti n ba se tan go tuba olorun la mu wa si okan yen pelu apejuwe kekere nte nse won ko nte nse won ya nijoba taye eyin ti wa je pe fura ro olohun oba malaika ti nko boye lo mi ro pe malaika ni injo ko ti ni ko ye yin de pe malaika yan inu ara yin gan lo wa ko ye lo mi die gbogbo oro ko la a le fi gbogbo enu soro amalaka wa jabi labalaba tu ma fuka akiri tu ma bayin rara malaika ati kalukum be imbelare enjo so enjo njini awon ede esu oro pe du te mo fe ti le koko boni e yin o se nitiju boni e se ni beru olorun oba yin te mo pe eni to lo fi so yin camera man olorun oba imbelara yin te si njin kan mu kamera ma lo nbe lara yin olohun o de sabo si nke bayi e gbodo se nke bayi eyin o ma wa se ni se pe be ba se tan e tuba o de ni yagifiru liman yashao wa yu ase o ni mo ni ke tuba o sugbon to lasiko ni ki n gba teni o ba wu mi ni mo gba teni ti o ba wu mi mo ni gba bo ni wo se mo pe wo wa nu ti o wo lọ gba tutu ba re Allahu akbar jama emi ori kiri kan to le ko wa ni janu ni bi aburu ti lo laye yi koja ki ari oro olohun ko ba emi wa soro bi emi wo ba yi pada eri le de yo le da ikana na lo wa ni se yi lẹ́rọ rẹ ti báńkì bí wọ́n bá rán yìí nǹkan wọ́tọ̀ náà mi torí bí wọ́n ti rán bọ̀ níbi títí ń bọ̀ nù bí wọ́n ti rán bọ̀ nù àwọn atẹ́rì wọn pé wọ́n ti pẹ́ kẹsẹ̀ big deal torí wọ́n mọ̀ pé bí ti ń bọ̀ nù ẹni bá ká má di nǹkan ló le ẹni bá ríbi yọ bí ti ń bọ̀ nù ọ̀rọ̀ erílẹ̀-èdè ìdá ti dé bí ewu ó ti di pé káfí pẹ̀lẹ́pẹ̀lẹ́ mú kádà mà sàdúà torí pé ẹ̀mí tọ́lọ̀ ní ká bá sọ̀rọ̀ àwọn èèyàn wọ́n ti wọ òdì ẹ̀wù ẹ̀mí gbogbo ọ̀rọ̀ tí wọ́n ń sọ
ontak padani oro demi awon to ye ki oro olohun o denu okan won oro debe awon taraka de kan ni won ri oro mu awon to ye ki won soro fun won ti wodi ewu oro olohun won ta lo fe ba won se wasi suma awon ase olohun ko de khaba mandasa eni o ba lo to fi dat idoti ye mi ara e idoti ni pe gbogbo aburu to se to gbagbe to ran ti pe wo lo se leyin yi o ti fi baje ye ye mi e wa pade pelu olohun logo Allahu akbar gbogbo wa kirun ita kinje tara la kila na ko lesi marun na ni ona la to kilo la kini woni ko tori e ki ki o le ba mo pe olongo ba kan lo pa o lase to ri o si bodo mo se o se ni fe kirun ko mo ni olon to bi onada oda ko le ba wa mo pe imbe pelu e baba ni alhamdulillah rabbil alamin arhamanir rahimi maliki yawmiddin usida ope fun olohun oba oba tin ke gbogbo eda laye ati lerire ati leribu yo yo awon to ba wu yo lele kiyama gbogbo ka po ojo gbeyin ti eni ti e gbogbo na baba oni owa ni iya kana abudu iwo la nsin onda kilo senji tin baba wa yen gbogbo ope tolorun ni oba tin ke gbogbo eda laye yo yo awon tin ba se daada kila le kiyama gbogbo ka pojo ar kiyama ti eni owa ni iwo iya ka na abudu iwo la nsin kilo fa iwo oni baba tele tele kilo fa iwo lati je ko ma wi pe eni to nbe pelu e na ni wu e Allahu akbar mo da do me ko ma ko ja si waju ada e joko de gbogbo do si do se baba fe kilo ni wona kan to ba kinu jama assalamu alaikum lawi se awon jamaat to ba bi awon jamaat lo salam si nti wo ni pe wa alaikum salam o ni wo fun imamu to ba bi imamu salam to kilo to ni assalamu alaikum wa rahmatullah ana ni wa alaikum salam wa rahmatullah so ba ito wi na won na wi ta le salam si awon wo bode kini won kan nile o ni kini le ko pe assalamu alayka assalamu alaykum na lo nwi ki lo ye yin laarin gan kini sala ki lo ye yin bi salam yen te ba ni awon malaika ni awon malaika yen da bo ni won wa to be salama si won to ba de pe o mo pe lo ni kiro to se salama ile ka so lohun e bo to be salama anabi o pe assalamu alayka ayu anabi o pe salamu alaykum ko abi assalamu alaykum ayu anabi na tun wo ye ke mo pe ntin be nle ojun tin be ntin be nu ju tin be nta lo sugbọn wa si ẹni pe ẹni kọkan wa o da ka tiju ọlọrun a gbọdọ tiju ọlọrun a gbọdọ tiju ẹni ti n bẹ pẹlu wa olódá wa oní fún wa ní jíjẹ olóhùn fún wa ní mímu kò dẹ ṣàbòsí
bẹ́ẹ̀ bá se báyìí ń se báyìí ó wá jẹ́ pé in tó ní ká má se gan là ń se a sì mọ̀ pé ń bẹ pẹ̀lú wa sẹ́dọ̀ pé se tó bá se nìyẹn kọ́dí afúláha manzakaha wa kọ́dí hábà mandasa ẹni ó bá wá fìdọ̀tí yí ẹ̀mí rẹ̀ tí gbogbo funfun fi di dúdú torí funfun lẹ̀mí tí ò lábà wọn rẹ́nu onlẹ̀sẹ̀ ní ma kan si díẹ̀ yóò fi wá bọ gbogbo ẹ̀ yóò wá di kun ta ọ̀rọ̀ yìí lọ́wọ́ mú wa lọ síbi kẹfẹ́ bàtí sàmúdù zabati zamu dobi toga wa ha ọlọ́run wa ni nípa pé kọ́dí hábà máa ń dà sáha ẹni tí ìpọn dúdú bá bo funfun ẹ̀mí ẹ̀ mọ́lẹ̀ tí ò fi rí aburú ni kò rí aburú níbi tí ṣe tí ò dà kò rí aburú níbi ìwà abú irú ẹ̀ ló wá ṣẹlẹ̀ sí àwọn ìlú sámúdá wa kọ́dí hábà máa ń dà sáha àwọn ìlú orílẹ̀-èdè sàmúdù ibẹ̀ ni ọlọ́run ti gbé ànábì sálí òdùdí àti pẹ̀tà rẹ̀ padà ìsọ̀rọ̀ àti wọ̀sọ̀rọ̀ àmọ́ apá ìtọ́yẹ ní 1986 zọ́dọ̀kùnmọ́lọ́ àbí ní ọlọ́run gbé bàbá yìí ànábì sálí o alayisalaatu wa salaam inu awon wa isubile kima ni allahu akbar keku awon ilu yan won ni oke won ma bo nbe ni oke nla ti won ma n daso fun lodun won a de ogorun rankunmi won a po ogorun molu ati gbogbo awon atele won na bebebe wọ́n mọ wá jísẹ́ fún ọ